Abiloje to lo sodo oun lo tun gbona ara waye yi otima akọ mi eso gbe aro ogbodo eso gbe aro di ogboluke bajide amo ni ke eyin gede otima eh e wa wo ijo baba jo ni koda oje baba oje ni pelu gbogbo awon oje larin jo tin be nile ku o to jire akan wa bi loje te gbe loyi oni o ma so lori gbogbo won don we bo se rinu o akun abi loje olori gbogbo Ou à la guerre, inu re na ni mi roko bi mo uno si tu lo mo mi na fe ra wole bayi o se yin ni wa npa olekun eh omo ti ba ni fi yin lokan ba la mo ro won pa ni kini se bi amo gidi si ni wo yi sha ma gbo o ti ya gbo ba ti sin le ko ya wo gan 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 ko gbo mo le ko sa lo bo wi ya gba ko gbo mo bo si wi ya gba Ko fọmọ le. Se ba mọmọ rẹ ni abi. Awọn eyan. Kini? Awọn eyan. Won de o, won bere. Gbọ temi o. To ba ti ri pe iya gbo sin de. Gbọ mọ rẹ, ati to kere, ati to wonu ere ko tẹsẹ mọrin ko sa lọ ko jina rere si ilu yi. Pada wọn lọhun o, awọn olumọran buruku.
oro to wa nle yi ko gba imo won te fun arabirin yi o ile oyo ni oro ti o wa nle yi o oyo oyo wa si ni okan abi asejo ile oyo e mo lu o ko buru o olohun fun yin lu mo lo wa nlo bayi e je buru o jo ma lo ah ah ni bo le lo wa nlo bayi se won na tun ah mo ti fe ma lo Come on, woman, my home, you can't do. Omo mi legun gbe lo, mo lo si ma fun pa.
le ma we gugugbo e le wo ti wa o e le ma we.